Hello and good afternoon. This is the World News at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafi Avenue, Oluyole Estate, Ibadan. I am Ayo Emmanuel-Ojo. First, the headlines. Vice President reaffirms Tinubu's commitment to rescuing kidnapped victims. NCDC raises alarm over politicization of cholera outbreak. World Health Organization Africa CDC unveils $518 million plan to fight Ebola outbreak. Diver injured in Western Australia shark attack. And in the ever exciting world of sport, Oshoala Penny Fire Falcons lost Lionesses in WAFCON warm-up. Those are the headlines. Now the news in detail. Vice President Kashim Shettima yesterday assured Nigerians that President Bola Tinubu's administration is determined to secure the safe return of children and other citizens currently held by bandits and terrorists. Speaking in Abuja shortly after a special Jumat prayer held at the National Mosque as part of activities marking this year's Democracy Day celebration, the Vice President also revealed that the administration is determined to overcome the nation's security challenges. Shettima's assurance came as the police debunked reports of the death of one of the abducted girls on the 15th of May, warning against misinformation on the sensitive issue. He said President Tinubu remains firmly committed to restoring peace, security, and stability across the country, urging citizens to continue to pray for the nation's unity and progress. He stressed that despite prevailing challenges, the government would not relent in its effort to restore normalcy across Nigeria. The Nigeria Center for Disease Control, NCDC, has expressed concern over the politicization of cholera in some parts of the nation. The agency reported that it had deployed emergency response teams to cholera-affected states as part of measures to curb the ongoing outbreak. The report detailed ongoing surveillance, laboratory case management, water sanitation, and risk communication intervention being implemented nationwide. Highlighting the challenges, the NCDC identified the politics being played, delayed diagnostics, shortages of critical supplies, and weaknesses in surveillance, among other factors, as issues surrounding the trajectory of the outbreak. The World Health Organization and the African Union's Public Health Agency launched a $518 million plan to tackle the Ebola outbreak causing the alarm in the Democratic Republic of Congo and its neighbors. The World Health Organization Chief Tedros Adhanom and the African Center for Disease Control and Prevention stated that the plan would last from June to November. According to the World Health Organization's latest figures, there have been 381 confirmed cases in the DRC, including 64 deaths. The outbreak in the northeastern DRC has hit 3 provinces, with the epicenter in Ituri, with the Africa CDC says account for 90% of the confirmed cases and 76% of deaths. Recall that the outbreak was declared on the 15th of May in the northeastern Democratic Republic of Congo, but the rare but younger strain of Ebola virus is believed to have been spreading under the watch list of some beforehand. And moving on, the United States President Donald Trump revealed that Iran still has about 22% of its missiles stockpile remaining after Tehran fired dozens of missiles at neighboring countries during a week marked by a fragile ceasefire. He informed newsmen yesterday in an interview that Iran still has capacity, missiles, and drones.
Recall that President Donald Trump claimed to have completely destroyed Iran's war-fighting capacity. However, figures from Iran's missile stockpile is higher than one of 18%. Australian authorities has disclosed that a diver sustained critical injuries in a serious shark attack in Western Australia. The man in his 30s was attacked by a 4.5 meter, about 15-foot shark off the Michaelmas Island of the southeast of Perth. Ambulance services and the Western Australian government have revealed. The attack was reported today, 2 weeks after a man was killed by a shark in the northern Queensland state, the third fatal shark attack this year in Australia. Australian scientists believe increasingly crowded waters and the rising ocean temperatures are shifting sharks' migratory patterns, which have been contributing to a rise in attacks. And finally, in the ever-exciting world of sport, the Super Falcons opened their final preparations for the 2026 Women's Africa Cup of Nations with a convincing 2-1 victory over Senegal in an international friendly at the Remo Stars Sports Complex in Ikenne, Ogun State yesterday, with Aisha Toshola and Tony Payne providing the goals for Justice Madugu's side. The result was Nigeria's first over Senegal since a 3-0 friendly victory in 2018 and continued the Super Falcons strong from heading into the tournament. Nigeria head into the WAFCON as defending champions, having lifted their 10th continental title last year, and will target an 11th when the competition begins in Morocco on the 26th of July. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. Vice President Kashim Shettima yesterday assured Nigerians that President Bola Tinubu administration is determined to secure the safe return of children and other citizens currently held by bandits and terrorists. Nigeria Center for Disease Control and Prevention expressed concern over the politics played around cholera in some parts of the country. The World Health Organization and the African Union's Public Health Agency launched a $518 million plan to tackle the Ebola outbreak causing alarm in the Democratic Republic of Congo and its neighbors. And also on the foreign scene, we brought you a report that Australian authorities disclosed that a diver sustained critical injuries in a serious shark attack in Western Australia. And finally, in sports, Super Falcons opened their final preparations for the 2026 Women's Africa Cup of Nations with a convincing 2-1 victory over Senegal in an international friendly at the Remo Star Sports Complex in Ikenne, Ogun State yesterday, with Asisat Oshola, beg your pardon, and Tony Payne providing the goals for Justice Madugu's side. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Now stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916-893-2000, 0916-893-2000 for any eyewitness account. Up next is IROYIN AGBAYE with Omowumi Adegoke. I am Ayo Emmanuel-Ojo. Thank you for listening. Good afternoon. God bless you. Ẹ filẹ̀, ẹ
má yí kúrò, Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà. Ẹ̀kásán àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé ṣe ti gbọ̀ yín láti ìkànnì kànga àgbọ̀nmọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM ti àkàlẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adegoke lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ti ṣe àtúnjẹ́rìísí ìfarajìn Tinubu láti dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé lọ. Àjọ tó ń rí sí àmójútó àkóso tó ń ti ìdènà mọ́ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn àjọ NCDC wọ́n ké gbàjarè jáde síta lórí lílo ìbújáde àrùn onígbá méjì kọ́lẹ́rà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òṣèlú. Àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé WHO àti àjọ tó ń rí sí ìdènà mọ́ àrùn àti àkóso rẹ̀ nílẹ̀ adúláwọ̀ Áfíríkà wọ́n ṣiṣọ́ lójú ètò owó kan tí í ṣe mílíọ̀nù okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀tàdínméjì owó ilẹ̀ òkèrè dọ́là láti fi gbógun ti ìbújáde àjàkálẹ̀ àrùn Ẹ̀bólà. Awẹ́dò kan farapa ní apá ìwọ̀ oòrùn ìlú Australia nínú ìkọlù ẹja odò àkúrákudà ìyàn ṣáàkì. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé Oshoala àti Payne wọ́n mì àwọn fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Falcons wọ́n sì borí igun Lioness nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì fún ìdíje WAFCON. Ní báyìí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí Kazeem Shettima lánàá òde yìí ló ń fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ìjọba ààrẹ Bọ́lá Tinubu ti pinnu láti rí àrídájú pé wọ́n gba àwọn ọmọ tó ń ti àwọn ará ìlú tó wà ní àkàtà àwọn agbébọn tó ń ti agbésùnmọ̀mí sílẹ̀ padà wá sí ilé láyọ̀ àti ní àlàáfíà. Ó sọ̀rọ̀ náà nílùú Àbújá lẹ́yìn ìsìn Jímọ̀ pàtàkì kan eléyìí tí wọ́n yà sọ́tọ̀ láti fi ṣàmì ayẹyẹ àyájọ́ ìjọba àwarawa. Ìgbákejì ààrẹ wá ṣàlàyé ọ̀rọ̀ lórí ìpinnu ìjọba láti borí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè yìí. Shettima ó ṣe ìfidánilójú náà lẹ́yìn ìròyìn kan tó jáde lórí bí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe ti ṣe ìkódànù ìròyìn eléyìí tí ń káàkiri lórí ikú ọ̀kan lára àwọn ọmọ eléyìí tí àwọn atiláwí gbé lọ tó jẹ́ ọmọbìnrin lọ́jọ́ 15 oṣù karùn-ún pẹ̀lú ìkìlọ̀ lòdì sí ìpínká ìròyìn tí ò bá fẹsẹ̀ múlẹ̀ eléyìí tó bá jẹ́ ìròyìn òfegè lórí irú ọ̀rọ̀ tó bá lágbára bẹ́ẹ̀. Ó wá sọ̀rọ̀ nípa ìfarajìn ààrẹ Tinubu láti dá àlàáfíà padà sínú ìlú tó fi mọ́ ìmúdúróṣinṣin ètò ààbò jákèjádò orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ló tún rọ àwọn ará ìlú láti tẹ̀síwájú nínú gbígba àdúrà fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí pẹ̀lú àtẹnumọ́ wípé ìjọba ń sa gbogbo ipá àti akitiyan wọn láti dá nǹkan padà sípò bó ti tọ́ àti bó ti yẹ ní orílẹ̀-èdè yìí. Àjọ tó ń rí sí àmójútó àkóso àti ìdènà mọ́ àjàkálẹ̀ àrùn lórílẹ̀-èdè Nàìjíríà ìyẹn àjọ NCDC wọ́n ṣàfihàn ìkọlóminú wọn nípa ọ̀rọ̀ àrùn onígbá méjì kọ́lẹ́rà tí wọ́n fi ń ṣe ọ̀rọ̀ òṣèlú láwọn apá abìkan lórílẹ̀‐èdè yìí. Àjọ náà fìròyìn léde pé àwọn ti kó àwọn ikọ̀ eléṣe pàjáwìrì àwọn síta sí àwọn ìpínlẹ̀ tí àrùn onígbá méjì ọ̀hún ti ń ṣọṣẹ́ gẹ́gẹ́ bí lára ìlànà láti fi gbógun ti ìbújáde àrùn náà. Ìròyìn wá ṣàkójọpọ̀ ìgbésẹ̀ àyẹ̀wò àbójútó àkóso ìmọ́tótó omi àti ìdásí ìbásọ̀rọ̀ lórí ewu àrùn náà èyí tó ti ń jẹ́ mímúṣẹ láwọn agbègbè ọ̀hún. Lórí ìṣòro náà
àjọ NCDC tọ́ka sí ibi lílo ọ̀rọ̀ ọ̀hún fún òṣèlú bó ṣe ti ń mú ìgbésẹ̀ ìtọ́jú wà lójú kan tó sì ń dá a dúró tó fi mọ́ àìní ànító àwọn ohun èlò tó yẹ tó ń ti àwọn nǹkan mìíràn tí wọ́n pe ó ń fa àkùdé. àjọ tó ń rí sí ètò ìtọ́jú ìlera lágbàáyé yan àjọ WHO tó ń ti àjọ ilẹ̀ adúláwọ̀ Áfíríkà tó ń rí sí ìlera ìlú wọ́n ṣe ìfilọ́lẹ̀ ètò kan eléyìí tó ní owó kan tí í ṣe mílíọ̀nù okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀ta-dín-méjì owó ilẹ̀ òkèrè dọ́là láti fi gbógun ti ìbújáde àrùn Ebola tó ń ti ìpolongo rẹ̀ nílùú Congo àti ní agbègbè ẹ̀gbẹ́ rẹ̀. Ọ̀gá àgbà àjọ WHO Tedros Adhanom Ghebreyesus àti gbọ̀ngàn ilẹ̀ adúláwọ̀ tó ń rí sí àkóso àti ìdènà mọ́ àjàkálẹ̀ àrùn wọ́n fi léde pé ètò náà yóò wáyé láti inú oṣù kẹfà wọ inú oṣù kọkànlá gẹ́gẹ́ bí àkójọpọ̀ òǹkà eléyìí tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìlera ìlú lágbàáyé fi léde 300 ó ní àrùn náà tó ti bú jáde tí wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ nílùú Congo tó fi mọ́ ikú ènìyàn 64. tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ rántí pé wọ́n kéde ìbújáde àrùn Ebola ní ọjọ́ 15 oṣù karùn-ún ní apá àríwá ìlà oòrùn ìlú Congo tó ń ti bí àrùn náà ṣe ń tàn ká àti bó ṣe ti wà lábẹ́ àkóso tó ń ti àmójútó. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti ṣàfihàn pé Iran ṣì ní tó bí 20% àdó olóró mísáìlì lẹ́yìn tí Tehran yìn púpọ̀ nínú àdó olóró mísáìlì ọ̀hún sí orílẹ̀-èdè alábàámúlétì rẹ̀ nínú ọ̀sẹ̀ tó ṣàmì àdéhùn jogun omi ẹlẹ́gẹ́ wọn. Ó fi ọ̀rọ̀ tó àwọn oníròyìn létí lánàá òde yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pé Iran ṣì ní agbára mísáìlì àti díròònù. Tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ rántí pé ààrẹ Trump ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé òun ti ṣe ìbàjẹ́ agbára ìjagun Iran. Ẹ̀wẹ̀ òǹkà ìpamọ́ ohun ìjagun mísáìlì Iran sì ròkè ju 18% lọ. Àwọn aláṣẹ ìlú Australia wọ́n ti ṣàfihàn pé olùwẹ̀dò wo ohun tó wà lálẹ́ odò kan wọ́n pé ó ti ní ìpalára alágbára lórí bí ẹja kúrákudà ṣáàkì bó ṣe ṣèkọlù sí ní apá ìwọ̀ oòrùn ìlú Australia. Arákùnrin náà tó wà láàrin 30 ọdún rẹ̀ ní ẹja kúrákudà ọ̀hún tó tóbi tó ìwọ̀n ẹsẹ̀ bàtà 15 ló ṣèkọlù sí lórí erékùṣù Michelamas. Ìròyìn wá gbé ìkọlù náà lónìí ní ọ̀sẹ̀ méjì sí ìkọlù èyí tó jẹ́ pé ó gbẹ̀mí arákùnrin kan látàrí ìkọlù ẹja àkúrákudà náà ni ò ní apá àríwá Queensland. Ìṣẹ̀lẹ̀ náà tó wá jẹ́ ìkọlù àwọn ẹja àkúrákudà ṣáàkì yìí fún ìgbà kẹta nínú ọdún yìí nílùú Australia. Àwọn oníṣẹ́ ìwádìí ìṣègùn òyìnbó wá gbàgbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ó ṣeéṣe kó wáyé lórí bí èrò ṣe ń pọ̀ nínú omi àti bí nǹkan ṣe ń ròkè nínú ìwọ̀n ìgbóná àti ooru fún àwọn ẹja náà nínú odò kó jẹ́ pé bóyá òun ló ń ṣe okùnfà ìkọlù wọn. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà ìyún ikọ̀ Super Falcons wọ́n ṣíde ìgbáradì wọn fún ìdíje àwọn obìnrin ti ife ẹ̀yẹ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ Áfíríkà fún tọdún 2026 pẹ̀lú àṣeyọrí tí wọ́n ṣe lórí ìbọn ti jáwé olúborí àmì ayò 2-1 borí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Senegal nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ òkèrè eléyìí tó wáyé ní gbọ̀ngàn eré ìdárayá Remo Star ní Ìkẹnẹ lánàá òde yìí pẹ̀lú bí Azizat Oshoala àti Tony Payne bí wọ́n ti mẹ àwọn fún igun Justin Madugo. Èsì ọ̀hún ó jẹ́ àkọ́kọ́ fún Nàìjíríà borí ikọ̀ Senegal láti ìgbà tí wọ́n ti ní àṣeyọrí àmì ayò 3-0 nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lọ́dún 2018 tó sì mú ikọ̀ Super Falcons tẹ̀síwájú nínú ìlépa wọn fún ìdíje náà. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà yóò kọjá lọ sínú ìdíje WAFCON ọ̀hún lẹ́yìn tí wọ́n gba ipò 10 lọ́dún tó lọ tó ń ti àfojúsùn 11 wọn
lákòókò tí ìdíje náà bá bẹ̀rẹ̀ nílùú Morocco lọ́jọ́ 26 nínú oṣù keje. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ Kazeem Shettima lánàá òde yìí ló fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ìjọba ààrẹ Bọ́lá Tinubu ti pinnu láti rí àrídájú ìgbàpadà láyọ̀ àwọn èwe tó ń ti àwọn ará ìlú tó wà lákàtà àwọn agbébọn àti agbésùnmọ̀mí. Àjọ tó ń mójútó ìdènà mọ́ àjàkálẹ̀ àrùn lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣàfihàn ìkọlóminú wọn lórí lílo àrùn onígbá méjì kọ́lẹ́rà bí ọ̀rọ̀ òṣèlú láwọn apá abìkan lórílẹ̀-èdè yìí. Àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé tó ń ti àjọ ilẹ̀ adúláwọ̀ fún ọ̀rọ̀ ìlera ìlú wọ́n ṣe ìfilọ́lẹ̀ ètò kan pẹ̀lú owó kan tí í ṣe mílíọ̀nù 2,532 owó ilẹ̀ òkèrè dọ́là èyí tí wọ́n ṣètò láti fi gbógun ti ìbújáde àrùn Ebola tó ti ń fa ìtalólobó nílùú Congo tó ń ti àwọn ìlú alábàámúlétì rẹ̀. Àwọn aláṣẹ ìlú Australia wọ́n ṣàfihàn ọ̀rọ̀ lórí pé olùwẹ̀dò kan ó farapa gidi nínú ìkọlù ẹja àkúrákudà ṣáàkì lápá ìwọ̀ oòrùn ìlú Australia. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin ti Super Falcons wọ́n ṣíde ìgbáradì àṣekágbá wọn fún ìdíje ife ẹ̀yẹ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin fún ọdún 2026 pẹ̀lú bọ́n ti jáwé olúborí àmì ayò 2-1 tí wọ́n fi na ikọ̀ Senegal nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé ní gbọ̀ngàn eré ìdárayá Remo Star ní Ìkẹnẹ lánàá òde yìí. Asisat Oshoala àti Tony Payne ni wọ́n mi àwọn fún igun Justin Madugu. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán òní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893 lójú òpó Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Fún àwọn ìròyìn tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ kàn sí wa lé lórí ẹ lè kàn sí kolo ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o Ọlọ́run yóò bùkún fún yín ẹ kú kalẹ̀.